kin ka bo si abala iroyin lerefe latori ayelujara root olajide ni oruko temi ni number elekini igba keji are orilede nigeria eni kashim shetima ti soro lori igbe aye are bola metinubu nigbati o wi pe o je are ti o ni ife awon ti o je are lo lori lokan nitori ko wo ijoba lati se owo kumokumo tabi ko owo ilu je o tesi waju wi pe agu owo kan soso ni ohun momo are lati ojo ti ohun ti mo ati wi pe ara mimu ki se ohun ti o je logun shetima so eleyi ni bi ifilole iwe kan ni ilu abuja leyi ti opolopo awon eniyan jankan bi femi gbajabi amila gomina ipinle ekiti eni bi odun oye banji gomina igba kan ri ni ipinle osun eni bisi akande ati bebe lo peju pese sibe igba keji are tesi waju wi pe ohun ko so eleyi lati se ipolongo ibo tabi lati don enu fun enikeni nitori are n sise ti awon ayipada rere si tin ba orilede nigeria leyin ti o di are oro yi ni awon eniyan tin fi erongba won si lori itakun ayelujara titi di asiko yi ni number elekeji igbimo awon adajo orilede nigeria iyen njc ti fa adajo birin kudirat kekere ekun sile gege bi eni ti ipo adajo agba fun orilede nigeria ti o kan to si eleyi waye ninu ipade pajawiri ti o waye lana ode oni ipade yi ye ko waye ni oni sugbon won fa si ana bakan na ni awon njc tun yan awon 37 miran lati je adajo agba ile ejo ipinle oro yi ni awon eniyan tin fi erongba won si lori itakun ayelujara titi di asiko yi ni number eleketa ajo apero awon osise orilede nigeria iyen nlc ti wi pe ijoba papo n gbogun ti won eleyi waye latari bi awon eleto abo ti se wo olu ile ise won lati ko awon eniyan ati awon ohun ini won olori ajo nlc ni o so eleyi di mimo ni bi ipade pelu awon oniroyin ti o waye ni ilu abuja lana ode oni o tako alaye awon olopa lori idi ti won se se ise na nigbati o wi pe ki won toro aforiji ki won si fun awon ti won ko si ahamo ni ominira won bi won yo ti da awon ini ti won ko pada pelu oro yi ni awon eniyan tin fi erongba won si lori itakun ayelujara titi di asiko yi ni number elekerin ijoba ipinle oyo ti yan ogunjo osu ti a wa yi gege bi ojo isinmi ise ni ipinle na lati se ayeye odun isese olubadamoran pataki lori oro awujo si gomina ipinle oyo eni sulaimon olarewaju ni o so eleyi di mimo ninu atejade kan ti o ti wi pe ase yi waye ninu atejade ti o waye lati owo akowe si ijoba ipinle eni ojogbon olanike adeyemo bi a ko ba gbagbe wi pe gomina seyi makinde so ni odun ti o koja wi pe won yo ya ogunjo osu kejo soto gege bi ojo isinmi ise lati se ayeye ajodun odun isese ni ipinle na ni number elekarun ijoba ipinle eko ti ko opolopo awon okada ti o rin irin aito ni opopona marose ipinle eko lana ode oni awon agbegbe ti won ti sise lati ko awon okada ti o ru ofin ni agbegbe alimoso awon osise ijoba eko ti o gba awon okada won yi ro awon eniyan agbegbe na lati wa awon ona irin ajo ti o ni abo fun awon irin ajo won nitori kekere irin ajo ko si o tesi waju wi pe awon okada ti won gba won yi ni yo di ohun ini ijoba gege bi ase ile ejo oro yi ni awon eniyan tin fi erongba won si lori itakun ayelujara titi di asiko yi ni number elekefa ilumoka osere yul edoche ti so erongba re lori ipinya ti o de ba ilumoka olorin paul ati peter okoye ti apapo inogije awon ibeji na je p square nigbati won wa papo yul edoche wi pe looto ni wi pe awon eniyan papa julo awon ololufe won nife won papo sugbon bi ibasepo won ko ba don moran ki olukuluku da duro bi o ba je wi pe eyi ni yo mu ki won wa laaye ati ni ifokanbalẹ fun awon ololufe won ki won faramo ipinu won lati pinya nitori iwa laaye won nikan ni o wulo fun won oro yi ni awon eniyan tin fi erongba won si lori itakun ayelujara titi di asiko yi ni number elekeje eto isinku ilumoka olorin emi aduke moro nkola ajayi ti a mo si aduke gold ni o ti gba ori itakun ayelujara atejade eto isinku yi fi ye wa wi pe ilumoka olorin emi na di olugbe ni ojo 12 osu ti a wa yi leyin aisan ranpe ti eto isinku na yo bere ni ojo 21 ti yo si pari ni ojo 23 osu ti a wa yi ni agbegbe ifako ijaye ogba ni ipinle eko eyi ni awon eniyan papa n fi ibanuje won han si bi kokoro se je ka gbadun obi to gbo ti iku se be to mu eni re lo oniju bayi lo fun abala iroyin lerefe latori ayelujara root olajide ni oniroyin o dabo.